sí nínú ire ọdún èyí máa yẹ ọ́. Ibikíbi tí o bá wò ká tí wèrè pohùn ẹnu ètè àdúmọ̀dán lọ́pọ̀ ìhùn ọmọ ogun mákì. Wọ́n kọ́ ọ̀rẹ́ lọ́rọ́ mi wá o. Olólùfẹ́ rẹ̀ bò wálé ọmọ Akímọ́lá dùn lónìí mákì oní méje mẹ́jọ. Ó ní ìfẹ́ mi ni alábàárò mi ni. Ó ní ibi gíga là ń bọ́jà o. Nírẹ̀yìn lọ́lá Elédùà tó dá ó ti dọjọ́ òní. Wọ́n ní kò níjà ṣe mọ́ o. Kò níjà ṣe mọ́. Ọdọọdún ní sákò rúwé. Ọdọọdún lèrú wáwà. Ọdọọdún láyọ̀ rẹ̀ nínú ọ̀la nínú ìgbéga ikú òǹbalẹ̀ òrò. Wọ́n á jọkẹ́ o. Jẹ́ ń túré tètè délé bàbá rẹ̀ ọmọ lájẹ́ ń gbèsè. Wọ́n kì ọ́ bí ológun ẹrú. Wọ́n kì ọ́ bọ́lọ́gbọ̀n ìwò ọ̀fà. Mo fẹ́ torí rẹ̀ dé odò ọjà níjẹ̀bú-jẹ̀ṣà lọ́ṣù Òṣogbo oníjẹ̀bú èkóró. Ọmọ àwúrẹ́ fàṣẹbánu ọmọ oníjẹ̀bú kọ́lé owó òfìrókò yọrí rẹ̀ rétérété. Ọmọ òrókò kò gbọ́jọ́ ọdún gbajà aṣọ funfun lẹ́gbòrò. Ìjẹ̀bú Ògùn Òwúlẹ́ṣà ọgbọ́n Ògùn lẹ́ à ń kà ká tó ka ọgbọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Ìran bàbá rẹ̀ ni Adífà Wíṣẹ́ Aláàfin ní ẹ̀rọ àwùgbó. Àjọkẹ́ kéèṣe pin lúpìn ọ̀kọ́gun kọ́gbọ́n lúpìn oníjẹ̀bú kógun ti roko. Lúpìn ọwá kọ́gbọ́n làbàbà ńlá Wúlẹ́ṣà lúpìn òrò. Ọmọ ọkọ̀ ògùn o. Ọwá kì í dání ipa bẹ́ẹ̀ ni kì í dání ipa kí ẹ̀yin máa mọ̀ oníjẹ̀bú ègbòrò. Wọ́n mọ ègbòrò olùdá o. Ọmọ olúlé o èkúté ìyọnu. Ọmọ Adípẹ̀ oyè pàdé òdì òkìkàn. Ọmọ Adípẹ̀ oyè fún onídìrí jẹ. Àjọkẹ́ Ìjẹ̀bú èrówó tùlù o. Ìjẹ̀bú èrówó tùlù o. Ọmọ Ìjẹ̀bú àjòjì kò wẹ̀sẹ̀ níbẹ̀. Àjòjì kò bá wẹ̀sẹ̀ níbẹ̀ adẹ́ni ẹbọra. Ọmọ èkúrú kò yàn kẹ́. Èkúrú yà kẹ́ bí ó ní yà kẹ́ sọ níyè. Ọmọ òkò gbèdé àtẹni lọ́rùn bí àkún o. Kò níjà ṣe mọ̀ fún ọ. Mo ní o pẹ́ bólú pẹ́pẹ́ tí ń pẹ́. Àṣeyí ìṣàmọ́dún àṣàmọ́dún ṣe mí. Adúmọ̀dán lọ́pọ̀ yùn ní mi. Ọmọ Ògún mákì abigi ajéwé